ẹ̀bá kálá kan bí òye ẹ̀bá kálá kan bí òwà Ọláyínká tí ń sọjọ́ bí ẹ̀bá kọ́lọ́jọ́ bí ẹ̀bá kálá kan bí òye ẹ̀bá kálá kan bí òwà Ọláyínká tí ń sọjọ́ bí ẹ̀bá kọ́lọ́jọ́ bí. Bọ́kọ mi rókun má bá lọ o bọ́kọ mi rọ́ṣà má bá lọ bọ́kọ mi rókun má bá lọ o bọ́kọ mi rọ́ṣà má bá lọ nítorí owó bẹ́ẹ̀ kọ́ nítorí iṣẹ́ ọmọ ni. Bọ́kọ mi rókun má bá lọ o bọ́kọ mi rọ́ṣà má bá lọ bọ́kọ mi rókun má bá lọ o bọ́kọ mi rọ́ṣà má bá lọ nítorí owó bẹ́ẹ̀ kọ́ nítorí iṣẹ́ ọmọ ni. Má bàjẹ́ búrẹ́lẹ́ ọmọ alárẹ̀ má bàjẹ́ búrẹ́lẹ́ ọmọ alárẹ̀ kékeré Ìjẹ̀bú owó ni owó ni àgbà Ìjẹ̀bú owó ni owó ni. Má bàjẹ́ búrẹ́lẹ́ ọmọ alárẹ̀ má bàjẹ́ búrẹ́lẹ́ ọmọ alárẹ̀ ọmọ ọmọ mi máa jọ Ọláyínká máa jókòó mọ́ yọ ṣẹ̀ṣẹ̀ òní ní sọ́jọ́ òbí rẹ̀ ọ̀pọ̀ lẹ́jọ́ sọdún tó kọjá tí wọn kò sí láyé mọ́ ó yẹ kó máa jókòó máa yọ kó máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè dáadáa Àkànbí o Olúwa dúró tì mí Olúwa ò ní fi ẹ́ sílẹ̀ o ìpè ayé lọ́mọ bá wọn jẹ́ o níjẹta lákèjọ ọ̀run dídùn dídùn lábóyin ayé rẹ̀ ò ní kúrò gbogbo ohun tí dùn mọ́ Ọlọ́run ọba wa ní fi pa ọ́ lẹ́kún àṣeyọyá àṣeyege nínú gbogbo àdáwọlé rẹ̀ nílò bíbọ̀ rẹ̀ wá ní bó máa ráyé nínú àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yín ẹnu ó mọ̀ lọ́rẹ̀ ó mọ̀ bọ̀ ọ̀rẹ́ Olúwa dúró tì mí máa gbọ́ o. Bàbá Káyọ̀dé bàbá ní ìrà bàbá Yọ̀déjì bàbá yọ ó wálé bàbá Tolúwa ní bàbá dára sí mi. Bàbá díẹ̀ kọ́ ọ̀la o bàbá Ìdẹ́olúwa kì í ṣe òun wá ní fojúsùnkún gbogbo wọn lágbára Ọlọ́run ọba. Olówó Orísun lé Olúwatóyìn ọmọ tó yọ sí Abẹ́kẹ́ máa gbọ́ dídùn ẹnu mi ọwọ́ ọmọ Abigail ò nira máa yẹ ayé ò nífẹ̀ẹ́ gbà fún Ọlọ́run jẹjẹ àbúrò Prince Adéwálé o ẹ̀gbọ́n Bíọ́lá Pásítọ̀ Dáre Ṣẹ́gun Jọ̀nà àti Esther Akọ́dún ìjíǹjí mojílẹ̀ wọn bàbá mi aya rẹ̀ sùn yí Abẹ́kẹ́ lóró mi ìwà bí òwò ní ọkọlọkọ mi o kì í máa yí sọ́kọ́ olóòsì rárá rídùnnú mi ni aya rẹ̀ Abẹ́kẹ́ ní ọmọ pé bí ó bá ti dèjì ká ní níṣẹ́ lásán ò bá máa yẹ lọ́rùn ẹni òwò ní ọkọ̀ òun olúwadúró sí mí ní èjìká tó jẹ́ ká sọ òye lọ́rùn òun Sùlíyà ní ẹ̀bá kádé orí mi o igi lẹ́yìn ọgbà mi ni òwò lọ́wọ́ orí mi dùnnú mi Àkànbí o àyà rẹ ló nínú rẹ oníwà àìrè nìyàn ó ní kí ọ dáadáa ó ní délé ẹ̀wọ̀n bàbá rẹ̀ kí n tún délé ẹ̀wọ̀n màmá tó bí ọlọ́mọ Àkànbí ó yá ní ilé o jẹ́wọ́ nulẹ̀ àwọn bàbá rẹ̀ lọ Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ eré nìwà òwò ọmọ alágẹ̀mọ mẹ́rìndínlógún ọmọ alágẹ̀mọ fi yọ̀wọ̀ Ìjẹ̀bú ni ó máa dún má dé o Olúwa dúró tì mí ńlẹ̀ máa dún mùsù pẹ̀dí yẹjẹ òwò ọmọ òun sì ní ọyọyọ ń yọ òwò yọyọ ọmọ gbọ́hùn tí ń ṣe ni ó lè pa ni ọmọ eré ní ìwà ọmọ bá ń ta òwò ọmọ onígbọ́ má dé o Àkànbí ńlá ọmọ onígbọ́ máa wọ̀ ọmọ ní gbogbo ẹ̀jẹ̀jẹ̀ gbọ́dọ̀ wọbẹ̀ àjèjì tó bá ọgbòrò wádẹ ní ẹ̀bùrà lé bàbá tó bí ọlọ́mọ ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ adìyẹ balógun òpó lélẹ̀ ara orúnkún àrò ládìyẹ ọmọ alágẹmọ òfin yọ̀wọ̀yọ̀wọ̀ Olúwa dúró tì mí o ṣó ń gbọ́ bí mo ti ń kó kí ẹ̀wọ̀n bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́
àfijù jẹ bùtí fana rẹ̀ ẹja gbé iná ọmọ lọ́wọ́ ṣẹ̀ǹbáyé ni ọmọ lọ́wọ́ ṣẹ̀ǹbáyé kó wá owó tó gbòde kó tó dowó tẹrú tọmọ ìró Ìjẹ̀bú ní kọ́kọ́ náà odò làgòyìn bó tó dé bẹ́ẹ̀ bọ́yìn bọ́dé tó lówó òun pọ̀ sí òwò ṣàǹkè jẹ́ dábí nílé bàbá rẹ̀ ni wọ́n fi pé kékeré Ìjẹ̀bú owó àgbẹ̀ Ìjẹ̀bú owó dúdú Ìjẹ̀bú owó pupa Ìjẹ̀bú owó ìgbà Ìjẹ̀bú owó gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ní wọ́n ló lọ́wọ́ ọmọ èrè níwà àkànbí ọmọ Ẹ̀gbá tún ní òwò ọmọ Abíkẹ́ máa gbọ́ bí mo ti fẹ́ kó kí àwọn màmá rẹ̀ ọmọ máa jó méjì ọmọ aráàkẹ́ máa jojo lọ́fà àjọgbẹ́ ẹ̀rú nìyẹn mọ̀mọ́ jọgbẹ́ ẹ̀kọ́ tó rẹ́rú nísìnyẹ ẹ̀kọ́ nísìnyàn àkànbí ò Ẹ̀gbá lákẹ́ Ẹ̀gbá ló kó ìrèsí ọmọ wo yíra ọmọ òrò pàgé òrò pò pẹ́ ọmọ òrò tí pápá òkú dánú oko kẹ́hùn màmá rẹ̀ ọmọ òrò lọ́tà ọmọ àṣẹ tí mú mi kíkan àkànbí ọgbọ́n ọdún òkú yẹ̀dùn àṣẹ ìṣàmọ́dún ọdún yìí ọdún dùnú ló sì mọ bá wọn ṣe aya rẹ̀ Sùlíyà ló rán mi wá bí tí wọ́n bá wá bí ọpẹ́ ta ní kọrin ewì yìí kò mọ wí fún wọn wípé èmi náà ni èmi ní Àkèǹgbè lóko méjì àgbẹ̀ níjẹ́ èmi làkàn kẹ́ẹ̀jà ń ta ọmọ ìyìnlẹ̀ àkóbí ṣèṣe ọmọ àròjò joyè Ìjẹ̀bú níṣẹ́lẹ̀ wọn bàbá mi ọdíjọ́ mi Àkànbí ọdíjọ́ mi ọjọ́ rẹ̀ o.